ṣẹ̀dá ọ̀run o. Ìbà ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run ni mọ̀rímọ̀rí àlámọ̀ tí mọ̀ yàn. Ọba lánàá ọba lónìí ọba lọ́jọ́ gbogbo ọba títí ń bẹ ká tó máa bẹ ọba tí ó máa wà nígbà tá ò bá ní ìsímọ́. Adẹ́dá ni, aṣẹ̀dá ni, múnimúni, túnitúni ni. Ọ̀mọ̀ràn tí mo dún ìgbín nínú ìkarahun. Gbanigbani tí ń gba láìlára ni mò ń ké sí o. Àdúró tì ní níjọ̀gún lé ní. Kábíyó màmá ṣe Elédùmarè ọba mi tó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé tó tẹ́rẹ̀rẹ̀ kárí ọ̀run ni. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ó yẹ jẹ́ àgbóṣùbà fún. Òṣùbà rẹ̀ Elédùmarè ọba tó tóbi.
wà awesome, ọba tó unique, ọba tó superb, ọba tó wà magnificent, all sufficient. He's great, he's kind, he's marvelous, he's excellent. His excellency Ẹlẹ́dùmarè, ọba tó wà powerful, ọba tó wà merciful, ọba tó wà incomparable, ọba tó wà wonderful, ọba mi lókìkí wonderful, 2 dáfù, 3 dáfù, 4 dáfù, 5 dáfù, 6 dáfù, 7 dáfù, 8 dáfù, 9 dáfù, 10 dáfù. Kìkì tán lórúkọ rẹ̀ Ẹlẹ́dùmarè. Wá rí lédè Lárúbáwá, ọ̀kàndínlọ́gọ́rùn-ún lórúkọ Ẹlẹ́dùmarè. 99 names of Allah ńlá ní lédè Lárúbáwá o. Wallahu lazi la ilaha illa huwa ar-Rahman ar-Rahim al-Maliku al-Quddus
kíkọ́